ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba akọ́dá, ọba ṣẹ̀dá, ọba tó ṣe gbogbo nínú gbogbo, ọba tó dá ewéko, ọba tó ní ọgbọ́n inú àti ìmọ̀ ikú. Ká dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmìlà, wàrà máa gbọ́ ní ìrìgbọ́n tó ti mí yẹn ní fún àdìsásì bí ẹ̀gà, òrìṣà tó ń bọ́ ni tó bá làbárí ẹni. Ká dúpẹ́ lọ́wọ́ ike ọ̀rọ̀ ajẹpọ̀ mápọ̀n àmùjẹ́ mápupa. Lẹ́yìn náà ká dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ àwọn tó ní ayé, kí bàmí kó wọlé àṣẹ lọ. Àbọ̀rú àbọ̀yè, gbogbo èèyàn ọmọ eriwo ya, àyàgbọ́ àyàtọ̀, àyàjẹ àyàmú. Orúkọ tèmi ni Ifádáre Ẹyinjú Ọ̀rúnmìlà láti ìlú Ìjàrẹ́, Ẹlẹ́wẹ̀ Obì ní Ondo State. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ifádáre Ẹyinjú Ọ̀rúnmìlà tí ò gbọ́dọ̀ fọ́. Ire gbogbo máa tó wa lọ́wọ́ lágbára Olódùmarè. Ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ ìtanijí tá fẹ́ sọ lénìí, òun ni ìdúpẹ́. Ìdúpẹ́ jẹ́ nǹkan pàtàkì lọ́dọ̀ Olódùmarè àti lọ́dọ̀ Ọ̀rúnmìlà. Láàárín àwọn èèyàn dúdú, láàárín àwọn èèyàn funfun, ìdúpẹ́ jẹ́ nǹkan pàtàkì. Ó dá kí èèyàn máa dúpẹ́ nǹkan. Síbẹ̀síbẹ̀ tá bá ní ká wò ó, gẹ́gẹ́ bá àwọn bàbá wa ṣe sọ, lọ́dọ̀ Olódùmarè, ìdúpẹ́ jẹ́ nǹkan pàtàkì lọ́dọ̀ Olódùmarè. Débi pé tó Olódùmarè bá ṣe oore kan fún wa, tí èèyàn bá dúpẹ́, oore ọ̀hún ó lè má tó onítọ̀hún lọ́wọ́, ó lè má bá lọ́jọ́ alẹ́. Ìdúpẹ́ jẹ́ nǹkan pàtàkì tá gbọ́dọ̀ máa ṣe ní gbogbo ìgbà. Ká máa dúpẹ́ nǹkan. Tí a bá ní ká wọnú odò mímọ́ kan tó fi yé wa nípa ìdúpẹ́ yìí, nínú Ògbè lọ́tún, ọmọ Ìrẹtẹ̀ lọ́wọ́ òsì, tí àwọn babaláwo panupọ̀ tán ń pè ní Ògbè Àtẹ̀. Ó sọ báyìí wípé iná ní pẹ́ja lójú, ó ní ọ̀pọ̀n ní pálákàn lẹ́yìn, ó ní gúnugún jẹbọ kò kẹ́lẹ́bọ kú òun wẹ́bọ àná. Ìbà kẹ́lẹ́bọ kú òun wẹ́bọ àná bá ti rí ní ìjẹ́ àkàlàmọ̀gbò ló jèrùjèrù kò kẹ́lẹ́rù kú òun wẹ́rù àná. Ìbà kẹ́lẹ́rù kú òun wẹ́rù àná bá ti rí ní ìjẹ́ adífáfọ̀n nínú ìlọ̀gbìtàn tó fẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ Olókun torí àpèrè ọmọ rẹ̀ tó fórí. Olókun ní àpèrè òun lọmọ Olókun, ó fálára, alára wà dúpẹ́, ó fájèrò, ẹjèrò wà dúpẹ́, ó fọ́rọ̀ ògún kò wà dúpẹ́. Ọ̀rúnmìlà nìkan orí wá lọ fẹ́ àpèrè ọmọ Olókun. Bí àwọn Ọ̀rúnmìlà báyìí lọ́rúnmìlà ṣe sọ fórí pé àpèrè ọmọ Olókun tó lọ fẹ́ yóò, wọ́n wá dáfá sí Ògbè Àtẹ̀ ló bá ní kí orí lọ kánjọ lọ kán lọ dúpẹ́ lọ́wọ́ Olókun. Báyìí ni Ọ̀rúnmìlà kẹ́rù ó lọ dúpẹ́ lọ́wọ́ Olókun torí àpèrè ọmọ rẹ̀ tó fórí. Báyìí ni Olókun dùn. Ìgbà tó Ọ̀rúnmìlà wá tún lọ ilé, ó tún fún lórí ní ìsí. Báyìí ni Ọ̀rúnmìlà jó, ayọ̀ níyọ̀. Ó yan aláwọ̀ rẹ̀ yín Ifá yín lòdùmarè ọba lọ́run. Ó ṣe iná ní pẹ́ja lójú ọ̀pọ̀rùn ní pálákàn lẹ́yìn, gúnugún jẹbọ kò kẹ́lẹ́bọ kú òun wẹ́bọ àná. Ìbà kẹ́lẹ́bọ kú òun wẹ́bọ àná bá sì rí ní ìjẹ́ àkàlàmọ̀gbò ló jèrùjèrù kò kẹ́lẹ́rù kú òun wẹ́rù àná. Ìbà kẹ́lẹ́rù kú òun wẹ́rù àná ìbá sì rí ní ìjẹ́ adé àfọ̀nù ìlọ̀kùnrin tó fẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ Olókun torí àpèrè ọmọ rẹ̀ tó fórí. Ifá mo dúpẹ́ mo gbọrẹ, mo dúpẹ́ àánú mo gbọrẹ òní o. Ifá mo dúpẹ́ mo gbọrẹ. Dákẹ́ èèyàn máa dúpẹ́ oore. Ẹ jẹ́ kí a máa dúpẹ́ ní gbogbo nǹkan tí èèyàn bá ṣe fún wa. Ẹ jẹ́ kí a máa dúpẹ́ oore dáadáa. Olódùmarè á ràn wá lọ́wọ́, Olódùmarè á tún ti wá ṣe. Ilé àtọ̀nà wa kò ní bàjẹ́. Lẹ́ẹ̀kan sí, èmi ni ọmọ yín Ifádáre Ẹyinjú Ọ̀rúnmìlà láti ìlú Ìjàrẹ́. Ire o.